To ba mo tele ko gba bọọlu Barcelona ninu ile wa o mo tele ko gba bọọlu Chelsea tabi ko gba bọọlu mi ṣugbọn meji ti mo mo to gbajugba jajulo ko gba bọọlu Barca ati Chelsea ni. Ṣaaju gbogbo Abiodun Opasina on loruko temi loni atugbe ojini eni ti o je soro soro wa oka gbogi ni eni ta nsoro nipa re lolo yi ama gbogbo itan bo se bere ti e fin gbo ohun obirin ti o fi di wi pe iroyin re daraya lede Yoruba o ni Olori gbogbo e na ni e gbo loni e mu ki gbogbo ara le gbogbo kakakiri bi ti won tin wo wa papa julo awon mokoto ojire mu ki gbogbo yin oruko mi ni Aderonke Adesola ti opolopo yan mo si Olori Sport akaroyin akoroyin ere idaraya ni mi iwa ni Ibadan ni le oluya le o ma joro sun se oba sport kan wa ti eyin wa je yawo re to fi wa di opo oba sport wa Olori wa abi yawo oba sport ni emi o nse yawo oba sport and gbogbo suba fun gege bi oga mi ti oba sport oba dariola do isu e mo mo pe oba sport wa emi gangan gege bi enikan mi oro ko mo fe ma je Olori Sport because ki se oruko ti mo funra mi opolopo yen lo ma funra re ni apeje ti oloyinbo pe ni nickname emi o ni apeje ti mo fe funra mi mere ni wepe oruko Olori Sport hun ke se pe funra yin le so pe e fe mo je won fun yin ni ki se mi won fun mi ni pe oga mi tori wepe mo ni fere idaraya to de mo wepe igba mi wa to de to je wepe iyan ni lo apeje fun fe eto ati re daraya ti mo nse ohun lo ati won fi so mi ni Olori Sport. Bawo le se bere pe ise a n gbohun safefe odo ta le ti kose odo ta le ti bere ko to di pe gbogbo eyan wa mo Olori Sport kakiri bayi gege bi omode ti mo je ti mo nife se re dara ki se pe mo dagba mo kan ro pe re dara ya ni mo fe se sugbon nkan ti mo ti nife si lati kekere ni titi mo fi da wa bo te je pe iya mi won fi gbogbo ara fowo si pe obirin ni o ni fere idaraya mo ti lo wo ifese won se kan ri tan ti mi mo tanu le mo ma mi ma so wi pe mo fe ma buruko awon je bi mo se ma soro yen ni bo mo ma so fun pe mo se ma so every time owo gbogba ni ma so ti mo ti lo wo ifigagbaga kan won ifigagbaga kan wa te pon mo gba laarin a mesan le se agun mokanla gege bi awon obirin ti mo si je mo pe ko si iya ti o fo mo re le ti o wa ni ko lo won kan ma wo ojo ti won wa ma se fun mi o ti o pada ti mi mo ta pe se bi o mo pe le ba be ni bi bayi ma je ko ye pe le oko temi gan ni bi bayi se o ti gbo be yen oko o lagbara ju baba lo ngba mi won ma se be fun mi sugbo emi o je ki ye ku rewe si ba mi se ko mo mi wo pe lagbon ti mo science ni ki n lo o ki n se gba ki n sawo sugbo gege bi omo to n dagba bo mi o ro pe se agbon safefe gan ni ma se ti ma fi la mi laka ba lo se wa di pe tori pe mo wa ni fe sere daraya mo si mo n gbo ero radio mo n gbo daada mo ma so fa awon eyan pe Olori Sport yato si Aderonke Adesola ebo ni Aderonke Adesola ti da eh ibi ti Aderonke Adesola ti mo ti se wa ta ba ni ka wo lati le pepe gege bi itan ti iya mi ati baba mi to so fun mi pe apa oke oya iyen ni agbegbe Sabongeri ni ilu ipinle Kano ohun ni won bi mi si ibe ni won fori mi so le story pe ibe ni baba mi ati iya mi ibe ni won gbe sugbon omo bibi ilu Ibadan ohun la won obi mi iyen ni agbegbe wa o si wa ni Moremi iyen ni Bode omo agbolue Olobo ohun ni mi iyen ni Isale Bode nilu Ibadan to si je pe ibe ohun ni won bi mi si oruko je mo ko ni ka idile onikaluku lo mo ni awon oruko tan mo je ehe fada re ohun oruko idile wa gangan sugbon tan ma so pe oruko inu ile teyan ti jade Ade ni ko se en ti won bi ki se pe idile oba o sugbon awon olimbo ma pe ni compound name ko si en ti won bi ni ile wa ti o ni mo je adekini kan adegoke adekini aderunke ohun le mi je ni inu ile wa sire ibi ta ti won po ani gbogbo omo molebi ohun na lo gbe be iyen ni sale bode to de je pe opolopo won okunrin ni won nife si ere idaraya to ba mo tele ko gba bọọlu Barcelona ninu ile wa o mo tele ko gba bọọlu Chelsea tabi ko gba bọọlu mi sugbon meji ti mo mo to gbajugba jajulo ko gba bọọlu Barca ati Chelsea ni ati kekere yen na
lemi na ti ni fe ere idaraya so pelu bi gbogbo awon egbon mi ta jojo omo mi le bi won se ma nse ton se ma so ere idaraya ohun lo je kinife si ibole ti wa mo ri awon lansa te mo dun ngba ti akoko wa sori eto yi eni eto awon Ibadan ni omo Ibadan to ro ba si da lenu omo Ibadan ti o ba ni lansa ti o loro lenu yin ro po omo Ibadan ni o wa mi gbo lo lo ma le Ibadan ni mi ro po a ti la omo Ibadan mi ti o ni lansa lenu ala omo Ibadan to kun bo seri ko si seri awon kankan wa ta ma pe ni nkan ton ba ti mo yan won ma ni pe dalu ni selu et awon mo Ibadan ko si be ya lo okunrin ya lo obirin ko si o enu won mu ko da ko mo je nti e soro ojo ti o ba soro ba e ti bombu ni o bo lele nu re mo wo ni pe ah anti se po wa lara yin won lo lati lo obirin le o pe boya so mo Ibadan ni mi enu ti yin gan mu ko enu wo lo mu enu mi o bo enu ti bo fi pepe jesu amo nkan okay ibi ti mo ti ma ri mo le pera mi gege bi omo ata pata dide ni mi sugbon omo ori titi ni mi mi se street ni mi sugbon ki se ori titi oloda titi eleruku tun la wa kabo ti apa ti tan ba ti da loda yen sutun mo fe o se ma se boti e mo yen sutun ma wo pe no kini kan bo mo ori titi eleruku e ti jere si elewe omo sale bode ni mi so ati jere si ile dada gbogbo awon lamba lenu mo jere si mo mo jere si ile ati olenu ora paki fufun kan o ti ye mi erin o ti je ko ye mi mo lo si ile eko alakobere ni Saint Anne's Church Nursery and Primary School Molete Ibadan ile eko girama kekere yen GSS Junior Secondary School mo lo ni Saint Anne's School ti ta awon obirin nikan lo nlo be be ni Centers Junior School 3 ohun ni mo lo ko to wa di wipe ile eko girama agba mo lo Oladipo Alayan School of Science omo pe ni wasos o wa ni oke bola nilu Ibadan bo te je pe nigba ti mo wa ile eko alakobere ibi ti mo ti se idanwo asewole eko girama mi St John's Catholic School to wa ni Eleta Ibadan ohun ni mo ti se eko wa di wipe n wa ni orun ba so pe igba mi wa ti je pe mo ti wa so pe omo Ibadan ni awa gangan lo omo Ibadan je amo bo se wa origun merin Ibadan le ti keko so iyen bi awogede npe ko to wa di wipe mo lo mo se national diploma mi ni ile eko gbogbo se poli Ibadan the polytechnic Ibadan amo ni polytechnic meji wa lo lede Nigeria the polytechnic Ibadan and other polytechnic so poli Ibadan ohun na ni mo lo ti mo ti ko nipa eto ibara eni soro yen mass communication ohun na ni mo ko sugbon akeko se ni mi ti pari so mo se tesiwaju lenu eko mi igba yen mo ti jade ile eko girama mo wa pe enikan nipa nkan ti o ye mi pe oke mo fe bere nkan bayi lowo yin bawo le se je lagbere daraya ibere teni kokko bi mi ni pe okunrin ni abobirin mo ni pe obirin ni mo ni ah mo ti awon pe obirin bo bawo lo se mo nkan to fe nbi mi se won fun eni shen school ni to fe mo ni rara pe emi kan fe mo ni o ke mo ti mo nkan bayi mo ti mo nkan bayi won wa ni pe kin wa si ile ise igbohun safefe kan mi mo boya kin daruko e so wa ni agbegbe felele yen splash fm so mo wa lo be ba ton wa ri mi o ka wo mo kekere omo obirin omo kini kan odun 2000 ti mi ba si boya odun 2016 ni gba yen ekan yen ti mo ri eni yen mi wa ri Sunday Agunbi Adeloruko ni yen mi pada ri won mo so mo wa lo si ilu Eko ngba ti mo wa ni ilu Eko se mo pe awon le se radio mi wa te pe e ni le gbo iyen ni Ibadan pelu ero radio yin ni ilu Eko to ye pe ori ero ayelujara ni sugbon emi o ti ni anfani lati mo lo awon ero bani soro fowo te ba o mi o si mo lo nigba na so tana so be kan ni mo se nlo ko da won se pada ji o fe ko han mi won pada ji mo mi lowo iyen ni atobe ati phone iyen ni won ji lo iyen ni won pada ji mo mi lowo ngba yen so mi o lanfani lati gbo ile se radio kankan to wa ni Ibadan boya la re odun 2016 so odun 2017 ni mo wa pada wa gba ti mo wa de mo wa pada kan si o de ni nkan ti mo ma ko oruko ero bani soro gbo awon ti mo ba nife lati mo gbo eto won lori radio ti mo ma ko si mo a lo mu oruko
number ogbeni Sunday Agunbi Ademowa lo mo mo wa pe won pe ah mo ti wa Ibadan padan kan ah iwo mo ibolo lo lati jo igbogbo lo kan lo nkan kan mo ni a pe bi o se da na ni mo ba lo nkan kan mo de lo se idanwo asewo ile eko giga yen jamb ni ko pe mo wa ni pe ki koku duro sibe pe ah ka sa wa kan se pe ise aje lo so mo nu bi oko won wa ni pe kin wa sibe atigba yen na wa family Kola Oladapo won ma pe ni Mr. Nice Guy won family won lowo ojo ton ma ni ke kokko soro la fefe ibe ni mo ti kokko dasha iko ibi agbobodu ma united ma yan fona be yen ni mo ti kokko dasha yen so ati be mo bere si ni ko e meta lose na ni mo ma nlo ojo meta ta yen ni ko mo ma nlo mo bere si ni ko lodo won mo bere si ni fi awon kankan mi pe okay emi na mo de se bi mi mo tun ra mi bi so mo ti mo wa ri mo wa ranfani lati wele eko gbogbo se poli ibadan mo wa lo IT ti eyan ma nse bo sideways eyan kokko ma se oloshu merin kiko eko meko oloshu merin so on le yan kokko lo se gege bi akeko to wa leka ibare ni soro ti yo kokko lo ko oshu merin mo wa lo si splash fm mo wa lo be pada gege bi omo won ti mo je won si tewo gba mi igba na koda oshu merin lo ye kin lo mo fe lo to oshu mejo kilode mo ko ni mo ko gbogbo nkan na mo ra won ba wa de suku e pada si le mo lo mo ma lo leko kan se mo pe ile eko giga ti mo ba ti wa leko giga eko je pe boye eko kan awon classes kokan ni mo miss then mo je nikan ni mo pa je amo mo mo pe idi ti mo fi fe pa awon kini je mo ma oni tumo e o gboro je nkan to ni tumo ki se pe nkan ti o ni tumo ni ma wa mo pa igba lilo keko mo wa mo pa lara si mo wa ma nlo mo ma se to ba je ta ba ni test ti mo ba ti gba awon doubt mi ti mo ba ti ka won mo ma lo se test mi mo tun ma lo so ngba to ya ti mo sha ri pe mo de tun ma se awon ise mi mora won kini ma rowo mu lo si school so ngba ti mo ti se fun bi osu melo kan mo pe je kin koko pada lo si school permanently ki ma pada wa mo so bi mo se kuro ni splash fm patapata ni emi ori gege bi nkan kan emi kan ri gege bi pe mo fin wa mo kun mo mo fin mi take serious okay so emi kan ri pe wo mo kan se temi ni pe bo ba se wa on ni bi nkan ba de se wa ni mo se ma nse gege bi omo niyan ti mo je so bo se wa ni mo se nse Sunday Agunbi Ade won kan fi sori ibi kan lori ero ayelujara lori WhatsApp bi pe awon nilo pe ko ti so obirin tan so ere daraya Yoruba pe bo awon nilo enikan do na eniyan so pe yan meji abi meta lo recommend mi fun epo won mo ko mo like Yoruba sport bo awon eniyan do ni mi mo tori pe eniyan o so fun mi eniyan wa so pe tori pe wa omo lo abi ti mo ti wu si won seyin ohun lo fa so ngba ti mo sa lojo ti mo lo ba otun baba Babatunde ti ami ni Radio Nigeria to wa ni dugbe ni Ibadan igba yen fi eye le adula won lo lowo afcon be ni so won wa ni pe kin so nkan kan ni pe o se pari ni mi mo mi ranti bo se jele mo mi mo bo se je mi mo te mi ranti nkan ti mo so mo sa mi ranti mo bo mo sa salaye fun won mo so gbogbo pe orilede bayin to se po kini to se po keji igba yen orilede Nigeria se po keta okay bẹẹni ipe orilẹ-ede Nigeria ṣe kẹta labi olukọ ni kini kan mo n bẹ ta jẹ lọwọ jiya Riyad Mahrez bẹẹni wọn ló gba free kick wọlé so mo ṣa ṣàlàyé iye ghost àwọn agbábọ́ọ̀lù kankan Nigeria ni mo ṣàlàyé ẹni yẹn kan wà ń wò mí báyìí pé tó ọkùnrin mi ò mọ̀ òun ni wọ́n mọ̀ ẹ̀ mọ̀ so wọ́n ṣàní pé kí n wá sí pensioners fm pé kí n wá rí ọ̀gá àgbà wọn nígbà yẹn yẹn baba lere shitu midomido pe kin wa ri won gba ti mo debe awon na so pe kin so latest news meta bi nkan to sele leni kin so fa won mo de tun so meja bi meta mi je so lede oyinbo mo so lede yoruba ni pe okay kan bayi kan bayi kan bayi ni omo the next n ta ma so fun Mr. Tiami ni omo yin igbona o apepe re gan po tan wa so pe professional ni je akosemose igba ti mo bere ise gbohun safefe odun 2019 òhun ni nìkan ni pensioners nìkan ni pensioners fm. ẹyin tèmi o ti wá ṣọọdù ẹ ní kan kújẹ ní gbogbo ara ẹ ní máa yan fónà ó yá lóní kọmọkọmọ lóní wérewère lóní kí a mọ sá lóní wàrà ń sẹsà ẹ jẹ àjọ zẹ lórí ètò gbẹgẹdẹ gbiná ìyẹn lówùúrọ ti tò ní kí n gbé yí ṣùgbọ́n splash fm àwọn ni wọn tọ mi àwọn ni wọn rè mí àwọn ni wọn kọ mi ní àwọn nǹkan tí mo gẹgẹ bí ẹ mọ àwọn ni parents. Àmọ́ pensioners ló fún yín ní orí ọ̀fẹ́ láti ṣe àfihàn gbogbo ohun tí mo ní. Ibadan North West àti South West àwọn náà ni wọ́n ṣe àyè. Gbogbo fàájì Èkó lópin sí. Ṣùgbọ́n ìkẹyọ̀ kan tó jẹ́ dáyàtọ̀ ni wípé Èkó for show Ìbàdàn for reality. Nǹkan kan tó jẹ́ dáyàtọ̀ ni. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan mi nífẹ̀ẹ́ ìlú Èkó tó Ìbàdàn. Mo nífẹ̀ẹ́ ìlú Ìbàdàn gan gidi ni. Bí a tó ní pé nǹkan lẹ̀sìn Ìbàdàn. Ẹ o lè rí bẹ́ẹ̀.
e mo pe standard of living ni ilu Ibadan yato si teko iyen be iyen te duro biso gbogbo awon ya mo pe awon kan ma te pe to ba je pe nkan ti o mu aye derun fun yan ni teyan ba ye o ni ba pe ha on to ma yero si fun mi ni bibi yi o fe pe mi ju ni ilu Ibadan fe pe mi ju teko lo yo fowo mu Ibadan mo gba pele en to so be mo gba pele to so be tori pe igbe aye e ni ilu Eko o yato gbedengbe si bo se ngbe yen ni ilu Ibadan Eko si re mi oropon mo sun Eko wa lawon olowo gbe bo awon olowo to ngbe ko na na mo so pe owo Eko lo ngbe iyun to wa nbe owo Ibadan si re emi o wa gba yan gbo won si ti fun mi lowo owo Ibadan so ti wa se se ko ti wa Ibadan tori pe ni won mo yin o ni fi Olorun lara ni agbo ko si bi to we gba o ara won kan temi tun fi ro pe Ibadan tun ti mo tun fi ni fe Ibadan joko lo ni pe sun kere fa kere oko po n lo ki se kekere awon irin ajo to ye ke fo gbon ogbon seju rin ye ti mo fi wakati kan to gbon seju rin ki lo de aba won ra Ibadan oro ra moto ni yan ori ko yan ori be ero pon Ibadan Ibadan o wa lara awon ilu to tobi ju lapa iwo orun ile adulawo na largest city west africa so e so fun mi bo se fe je no se se ko je pe ero to wa be leko po ju ero tin be Ibadan tori pe Eko Eko ko se nikan to le ni pe omi Eko ni mi tori won mo so pe Lagos is no man's land ko se ni kankan ti won le so pe won fori eso le soko tori pe orisirisi awon eyan lo wa lati wa tedo soko de ko ni Eko lati ra awon egun lati ra so loro kan e gba ti Ibadan dada mo gba ti Ibadan yato se pe omo Ibadan ni yato se pe omo Ibadan mo like isowo and then mo ri Ibadan gege bi ilu alafia Ibadan is very peaceful ti won so pe awon okunrin Ibadan won ma break heart ko ko si ilu ti ko si bi ti won tin kadi ale so iyen ko soro lori e ko soro lori e won tin ko letter si gbogbo eyin te jo ma Ibadan no tabi bi te ba ti wa ti e ba wo pe Olori sport eyin fe je oba re e ko letter wa yo da ti en gba ta jo soro mo so fun yin pe n loba ni e loba clete ba mi wo ba ti mo so fun yin pa de ori mi bo sonu ni abi mo so fun yin po ba wa je se loba o da mu loba e loba ko so lori ti o ni loba Awon ojo ni wa le mo toju yin. Awon ojo yo mo ba Olori fese ni. Nkan ba nkan ilu ni. Ara nkan ba nkan ilu bo. Awon kan suro ba ni nkan ilu o. Ayo ba ayo ba ni. Olori oba ni kan ni. Won se wa mo pe ni yalu. Tori gbogbo emi ise ilu lo je mo pe Olori ni yalu. Inti se fun kabiyesi. Eje o se fa won. Gbogbo ni ise. Abi ko se fa won ijoyin na. Báwọn tó bá ti dàgbà lẹ́nu iṣẹ́ tá bá ti dọ́dọ̀ wọn ni fẹ̀yìn ẹlẹ̀ tó bá ti fẹ̀yìn ẹlẹ̀ ò ṣe gbá òṣàwò yàtọ̀ síyùn obìnrin inú yàrá àdáná olóyè kan máa wà bí ta bá ní ká wò káàkiri lórílẹ̀‐èdè nàìjíríà yìí ìyún túmọ̀ sí wípé ó ṣeéṣe kí wọ́n máa fọwọ́ rọ obìnrin sẹ́yìn láwọn àwùjọ tó fi má wùjọ òṣèlú wọ́n máa fọwọ́ rọ obìnrin sẹ́yìn náà wọ́n ní ìwọ tó pé o ò tí tọ́jú àwọn ọmọ rẹ o ti dáná fọkànlé ló fẹ́ jẹ gómìnà irú àwọn nǹkan báyìí wo ni ẹ ti lẹ ti là kọjá gẹ́gẹ́ bí agbóhùnsáfẹ́fẹ́ obìnrin tó ń lámìlàkà. Àfi tí mo bá fẹ́ parọ́ lóko kò sí bóbìnrin ó ṣe wà tí wọ́n ní mo fi àwọn nǹkan tẹ̀tí mẹ́nu báyìí tí wọ́n ní mo fi lọ ṣùgbọ́n èmi gẹ́gẹ́ bí ẹnìkan ọ̀pọ̀lọpọ̀ ẹlòmí mo rí mi bí ọkùnrin àwọn ilé ìbò mọ pé nǹkan kan ní tó ń bọ́ wípé mo máa ń ṣe bí ọkùnrin gan nígbà mi èmi lò gan téèyàn kan bá fẹ́ sọrú nǹkan fún ìwọ̀n ni bàbá ẹ fi yẹn lẹ́nà ọmọ yín làwà jẹ àbà bọ ẹgbẹ ọmọ yọ ọmọ tó ní o ẹni sọrọ ṣẹrí ìgbà mi wà tó jẹ wípé kéèyàn máa ní ìgboyà nínú ara ẹni tí olóyìnbó pé ni confident tó jẹ wípé ẹ mọ pé ìwà mi kò ní ṣẹrí kò ní ìdí kéèyàn mọ ṣẹ kọ́nà àbí kéèyàn mọ pẹ̀kọ ọ̀rọ̀ nígbà mi láwọn ọ̀rọ̀ mi wà tó jẹ wípé èèyàn mọ ń bùlẹ̀ ni kì í ṣe wípé èèyàn gbọ́n tán àbí èèyàn mọ́ tán àbí èèyàn nígbéraga o ṣùgbọ́n ó máa ń ní bí àwọn láìsí ti jà láìsí ti kinní kan ìyẹn ò fi ṣe mi lè sọ pé ó wà pé ọkùnrin kan wá dẹnu kọ́ mi pé kì í ṣe nǹkan báyìí kì í ṣe nǹkan báyìí ó ti ó wà ọ̀bọ èmi ni mo máa ṣe mo lè sọ pé ẹ wo dádì ẹ mọ̀ bínú kó lè wọ ẹ. àbẹ́ ń fún wọn lé èsì obìnrin Ibadan ṣe ẹ gbádùn. ẹnu kò sí ṣẹ́rí kò síbi téèyàn ò ti ní bèrè pé ṣe sí ọ̀rẹ́ ẹ̀yìn ṣe ẹ gbà pé kò síbi téèyàn ò ti ní wá ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn ẹlòmíràn wà tó jẹ́ wípé tí wọ́n bá ti rí wípé
elomi wa te pa laseju ni but ton ba ri pe wo gan alaseju aseju ni o won ma jawo yen ni oro eyan ni igba mi ki se pe ko ni si sugbon beyan ba se gbere eyan beyan ba se rire eyan ohun na ni won se ri eyan amo mi ti re ni kankan to so fun mi pe obirin ni olojoko ojo mo ba salapapade olopa kan o so be fun mi ibe na mo si ti wo mo lowo o le so fun mi pe obirin ni mi ki lojoko eyin te so ko awo obirin yen ko ye ka ti toju omo wa le se ba wa la toju awon okunrin teyin rin ntan ti won se dada ati lokun ten toju mo so ni pe obirin lapapo awa la ntoju awon okunrin ti won fi se dada ki lo le teyin fe mo yen se ki mo toju yin ni ije te ba fe jamo toju se ki mo fun yin se ki mo loogun fun yin ni ko je no te ba no e saisan abo pe eyan e to ba saisan ni kokon lo ni lo toju o e jade mi eh ka ta ara beun nje lowo lowo bayi se olori sport ni enikan teyin meji se jo nwoju ara yin ah dada yin ma yin wa ko ni ke ma nwoju ara bayi eh if woju ara okay woju ara wo le yin bere woju ara teyin wa so oto ni o o ya e so ro ba lekan se lo to lo ba wa o ba wa adupe lowo olo o ba o ni waja ami eh nkan ko ni so ba iru kere o pe lowo oba abi wa mo pe nile yoruba ti oba ba nawo mu omo mi bayi to tun nawo mu eleyi e oba lo ba lori ohun gbogbo e olori nikan ni o le ma lo kaakiri e bo ti se wanu oju ti gbogbo wa fin wo ninu aso abo bo si se ye ko ri fobirin ohun ni pe igba mi wa te ko obirin o nilo lati mo sika mi se bi je npe meji obirin ko o sa je npe meji obirin o le denu sugbon igba mi wa te ko okunrin to hun na ba fe kemi egun yo mo wo pe kaka ti fi je ko se le mo po se le wa oba ya kuku je lo loju kan se ti gbo won te ba fe je kemi yigun eh bo se ma ri niyan pe mo kelomi wa te pe yo elomi wa te pe e si ri igbesi awon aye awon okunrin mi te pe igba ton ba ku tan ni yawo won to mo ko won ni abori lulu legbe ogiri won le lomi tan fe nita ni bayi pelu be se wa so fun wa ni itan bi o ti se bere lori iroyin re daraya ti en se lowo lowo bayi nje be ti se wa wa ni ikanni te wa yi nje e n gba lero bi pe ke tun lo si bomi lasikun mi omo kekere ni mi ojo ojo si wa eyen ojo ori si wa lapo odo mi mo de mo pe lenu ise yi igba mi wa to ye pe yan nilo lati duro soju kan iyan ni lati mo elomi wa te ko to ba ti jagbalagba ni wo pe o ni bi ti mo boro aye mi de je kuku duro bi ti fi ritaya tin ba fe ri faya ma mo elomi wa be sugbon emi gege bi omode mo n gba lero lati ma te si waju lati lo lati bi kan si bi kan ki n wo bi won se nse nbi ki n wo bi won se nse lohun e ki iriri mi ko tun le kun si gege bi agbohun safefe to n dide lebo se kankan ti wa wa nle ba ikan ti wa nle e sa o ebe ki lo le te fe ki n be ko ti wu mi ki n be yin wa fe ki n be eyin ni o ti wu ke be ki lo to wa fe ri ti n be nbe ebe mi mo lo ebe mi mo lo ebe mi lo dufa wa waju mi ti o ba wu mi ki n gbe janle ni gbe janle to ba wu mi ni gbe janle e o pe ibi toro awon oluwo wa wa lowo yi to ba wu won ti won ba lawon gbe janle tara lu ba ni kan gbe janle nko igba mi ma teyan so fara lu pe asiko ti to abi se ti rabu ki osin ta ise tutu ta ba gbe janle ti o alase keji orisa ba so fun pe ko gbe pe bi number 5 loluwo so igba mi ma te poro to oluwo ba so ohun na ni eni ti se ku baba yeye gan fun ari hotel ti so ba lu e je nbe mo kuro lati ikanni pensioners fm lo si ikanni splash fm mo pada lo le ilele ke se pe e n ko lati le bo sita ilele n lo mo ko lati le bo sile lati le bo le mo wa lo sise nbe gege bi akose mose gege bi akaroyin ere idaraya abi en to sise agbo safefe ni sansan ti ki se pe o mo fe lo kose abi mo fe lo wa mo ko mo sugbon gege bi osise e kose ni pensioners tele abi won mu yin ni mu eni to nkose mi le won mu mi ni mu en to nkose won mu mi ni mu en to fe wa sise o mo se ni 2019 ni mo bere professionally oni igba kan to je pe en to ba woju ate twitter ngba na yo ri awon fanran yin to lo kaakiri koda opolopo awon tan ti lamilaka awon olorin bi baba adeja adekunle gold ojo e soro npa e ohun na soro npa igba te ri pe awon ti won je gbajugbaja bayi won nife si ebun yin bo lu se ri lara yin inu eni o kin duke yan pa mora
inu mi dun sugbon igba mi wa te awon kan mi wa te pe yin o kin ri bi nkan kan ti o ba ti ja se nkan yen fun yan ninu wi pe an bara wa dore alaya tadi un na mo wa terms and conditions tori pe kini en ti o ba ba yan dore yo ti woru eyan te yan je eyan mo se ri igba mi wa te pe eyan o kin ni fe eyan fun nkan kan o ni fe eyan tori pe ko ni nkan kan ni eyan o ti ri bi eyan se ri ki eyan ti to ewo gba iru fe eyan ile ti yan ba fe so en ti o ni tewo gba mi bi mo se ri mi ro pe mo le be ni un dore ka wa ni ru ese le en pa awon okunrin mi iwa okunrin le mi na o o fe se mo to ba se wa o kuku ni lo asa ati gbe ole emi o ro wi pe en ti mo ba dore yo fe fi mi si agbede meji bi tin ti wa ni lati mu ise mi abi ki mu mi ro pe ri wa amo to ba wa pada wa olorun oba lo ba ton koyan mo se marun si sa igba asiko nbo lo ti bara re odun mo sa asiko nbo lo ti bara re sugbon emi mo kan so pe bi ori ba dani si ba won la gbe e mo pe gege bi mo se so la kokon gba ti abere to ti mo nsoro nipa bi mo se bere mo so pe mi mo pe mo le je agbon safefe sugbon mo mo pe mo ni fere idaraya pe ninu ere idaraya yi ohun na ni mo si ti fe mu nkan se sugbon mi wo nilana agbon safefe ton ba bi mi lodun marun ton ba bi mi lodun 2019 ti mo bere ise ni je akoshe mo je pe se nkan bayi o sele si mi lodun 2021-22 mani boya niyan kan boya ro lo npa bi o kan wo pe ko mo sa soro tori pe kini ko sen to mojo la ngba ti o se wi pe life eyan ti wa bo se okay eje so lo yin bo pe my life is not scripted ki se pe mo script life mi pe bi mo se nlo ni o se ri o ko si so e mo pe nkan ko sa wa sugbon to ba ti je pe ilana ati mo se daada ati to mo topase teyan o fi ga ehun na ni ona teyan o gbadebe eyan le ma mo sugbon ebi o ba se je den ni afojusun mi fojo waju ni wi pe won ro lati ri obinrin pupo tenu se ki se ti pe mo je ajafeto obinrin abi feminist abi nikan sugbon enu mi o dun pe lojo waju ngba to ba ya mo ri awon obinrin lopolopo ti won so iroye re daraya lady abinibi won tori awon lady gae city won ti wa won ti e ti se die jawa tan so ede abinibi lo mi ti melomi to fi ede abinibi ka iroyin awon to ma n se atupale awon lami to iroyin re daraya to jo obirin analyst oh wow sugbon to so iroyin re daraya be mi se so mi ro pe mo ti ri koda mi ti re nikan so fun mi pe okay labuja o abi ni ekiti o abi le losun obirin mi wa to so iroyin sugbon lojo waju ma ma fe ma foju sun wi pe kin ba opolopo kin ro opolopo obirin lenu ise tori pe ise to da ni ka si mo se daada ka ma tesi waju the pride ohun ati olosa oko ami ayo kan ni new dimension won change em ever best lowo ami ayo meji sodo